ẹ jẹ́ kí a parí àwọn òwe wọ̀nyí. Abẹ́rẹ́ ní òun wúlò ju àgbẹ̀ lọ. Àbá ní dòótọ́. Abẹ́rẹ́ ògùn. Bá àbá ní jẹ mí. Iná tí a bá dá sílẹ̀ de ẹyẹ igún. N ó ṣe lọ́la, n ó ṣe lọ́la. N ó pẹ́ láyé, ojú mi ò ní rí bí. Wọ́n fún ọ lọ́bẹ̀, ò ń ta mi sí. Yóò kú, yóò yè. Ojú ló ń kán erùpẹ̀ tó ń ta sí ni lójú. Onífàyàwọ́ tó ń sá fún aṣọ́bodè. Kò sí bí ajá ṣe lè mọ ìgbẹ́ jẹ tó. Kọ́bọ̀ méjì tó wà lápò tálákà. Ìnàkí tó ra mọ́tò fọ́bọ. Ijó tí kò tó ará Ìbàdàn jó. Mélòó nínú àwọn òwe yìí ni ẹ̀yin ní oore ọ̀fẹ́ láti parí? Ẹ ṣeun.